wo awon eranko mejeji yi ikan akata ikeji o gbe awon omo e meta poyin fun won to ba ri ami se dakun tori olorun si e fe niyan meje nitori pe kini ogun to fe gba omo pa leyin re ogun yen ko sewele loruko Jesu Christi ogun ara ile eni to lo ma gba omo pa leyin re ogun yen ko sewele loruko Jesu Christi imo buruku ti amani ni si Mordekai lojo si o fori ara e gbe imo buruku ti ara ile re ni si awon omo re ton lo ni je won mo ton ni awon omo re ma di omo oruko loruko Jesu Christi ti Nazareti nitori pe ori ami se o de ri owo si e fe yan meje imo won ma da san loruko Jesu Christi ologun ko fori gbogun aye re loruko Jesu Christi eni to to panpe ikale fun awon omo re to to panpe ikale fun wo na obirin yi ko fori ara e gbe loruko Jesu Christi aye oni gbomo pa leyin re loruko Jesu amen.